ìtàn méjì nínú ìtàn kan, ta ni yóò ṣẹ́gun? Ẹ jẹ́ ká wádìí nínú ìtàn ìjàpá àti ọ̀bọ. Orúkọ tèmi ni ìyáàfin Títílọpẹ́ Fátódù. Ẹ kú kàlẹ̀ o. Ní ìgbà kan rí, ìjàpá fẹ́ lọ sí ilé àna rẹ̀, ṣùgbọ́n kò rí ẹnikẹ́ni tó lè bá a lọ. Kò sí ọ̀rẹ́ tó fẹ́ bá a ṣe nítorí gbogbo wọn ti ya kúrò lọ́dọ̀ rẹ̀. Ìjàpá jẹ́ ẹni tó ní ìgbéraga tí kò mọ̀ pé ìwà burúkú rẹ̀ ló ń jẹ́ kó má ní ọ̀rẹ́. Lẹ́yìn ìrònú fún ìgbà pípẹ́, ìjàpá pinnu láti pe gbogbo ẹranko sí ilé rẹ̀. Ó ránṣẹ́ sí wọn pé ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí ẹsẹ̀ yín pé ní ilé mi pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ní ọjọ́ tí wọ́n yàn, gbogbo ẹranko dé ilé ìjàpá: ọ̀bọ, àgbọ̀nrín, òkété, ìgbín, erin, ẹlẹ́dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjàpá dúró níwájú ilé rẹ̀, ó ní, ẹ̀yin ará mi, mo ń lọ sí ilé àna mi lọ́la. Mo fẹ́ kí gbogbo yín bá mi lọ, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ jí ní kùtùkùtù. Ẹ má jẹun ní ilé nítorí oúnjẹ ń dúró dè wá níbẹ̀. Nígbà tí ìjàpá parí ọ̀rọ̀ rẹ̀, ọ̀bọ dìde, ó ní, ẹ̀yin ará mi, ẹ máa gbọ́ mi dáadáa. Ìjàpá ò ní òtítọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó jẹ́ òpùrọ́ àti oníjàmbá. Tẹ́ ẹ bá tẹ̀lé lọ, ebi ló máa pa yín. Ẹ gbọ́ ohun tí mò ń sọ fún yín o. Ìjàpá bínú dìde, ó ní, ọ̀bọ, ṣé èmi ló ń sọ̀rọ̀ náà sí? Kò burú, ẹ̀yin ará mi, ẹ má gbọ́ irọ́ tí ó ń sọ o. Irọ́ ni gbogbo rẹ̀. Ó ń jowú mi nítorí pé mo ní orúkọ rere. Ẹ jọ̀wọ́ ẹ bá mi lọ. Gbogbo ẹranko wo ara wọn, wọ́n fi orí kò, wọ́n ní, a ó bá ìjàpá lọ. Ọ̀bọ bínú, ó lọ sí ilé rẹ̀. Ó ní, ẹ ò rí ohun tí mo sọ. Ní alẹ́ ọjọ́ náà, ìjàpá jó ijó ayọ̀ nínú ilé rẹ̀. Ó ní, wọn ò gbọ́ ohun tí ọ̀bọ wí. Ọ̀la yóò jẹ́ ọjọ́ ayọ̀ fún mi. Ní òwúrọ̀ ọjọ́ kejì, gbogbo ẹranko jí, wọ́n fi ọ̀nà sóko lọ sí ilé àna ìjàpá. Wọ́n ń rẹ́rìn-ín, wọ́n ń rìn. Ìjàpá darí wọn, ó rìn níwájú pẹ̀lú ìgbéraga. Bí wọ́n ti ń rìn súnmọ́ ibi tí wọ́n ń lọ, òórùn oúnjẹ gba gbogbo afẹ́fẹ́ kan. Èéfín iná yí àwọn ẹranko yìí ká. Gbogbo wọn ń dà fún tòló. Ìjàpá wò wọ́n, ó rẹ́rìn-ín. Ó ní, ẹ rí, mo sọ fún yín pé àna mi máa ṣètò sílẹ̀ fún wa dáadáa. Wọ́n dé ilé àna ìjàpá. Ilé náà rùn bí àmàlà àti ẹ̀fọ́ rírò àti iyán. Àna ìjàpá kí gbogbo ẹranko, wọ́n jẹ́ kí wọ́n jókòó, ṣùgbọ́n ìjàpá ní, ẹ jẹ́ kí n kọ́kọ́ wọlé kí àwọn àgbà. Ẹ dúró, mò ń bọ̀. Nígbà tó wọlé, ìjàpá ya gbogbo oúnjẹ sí apá kan. Ó tún sọ fún àwọn àna rẹ̀ pé, ẹ má fún àwọn ọ̀rẹ́ mi ní oúnjẹ o. Wọ́n ti jẹun kí wọ́n tó máa bọ̀. Lẹ́yìn náà, ó sápamọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ó bẹ̀rẹ̀ sí jẹun lájẹranjú. Níta, gbogbo ẹranko ń dúró, ọjọ́ ń lọ. Wọn kò rí oúnjẹ. Ọ̀bọ sọ pé, mo ti sọ fún yín, ìjàpá ò ti jẹ gbogbo oúnjẹ wa tán níbẹ̀. Àmọ́ àwọn míì kò gbàgbọ́. Wọ́n ń retí ìjàpá. Nígbà tó di ọwọ́ ìrọ̀lẹ́, ọ̀bọ dìde. Ó ní, ẹ̀yin ará mi, ẹ jẹ́ á fi ìjàpá sílẹ̀. Ó ti tàn wá jẹ. Ó mú igi kan, ó wọlé lọ. Ọ̀bọ wọlé, ó rí ìjàpá tó ń jẹ ẹ̀fọ́ rírò pẹ̀lú àmàlà. Ó sáré sí i, ó bẹ̀rẹ̀ sí í lu ìjàpá. Ìjàpá sáré kìtàkìtà. Bí ìjàpá ti ń sáré, gbogbo oúnjẹ tó ń jẹ bẹ̀rẹ̀ sí ní dànù káàkiri ilẹ̀. Ìjàpá sá lọ sí inú igbó lẹ́bàá igi kan. Ọ̀bọ ń wá a kiri. Báyìí ni ìjàpá tún tan àwọn ẹranko jẹ. Ṣùgbọ́n inú ọ̀bọ kò dùn. Ó sì pinnu pé òun ò gbẹ̀san. Lẹ́yìn àpèjẹ yìí, gbogbo ẹranko ń lọ ilé wọn pẹ̀lú ebi àti ìbànújẹ́. Wọn kò rí oúnjẹ. Wọ́n fi ẹ̀sùn kan ìjàpá pé ó jẹ gbogbo oúnjẹ àwọn. Ọ̀bọ ní, ẹ má ṣe ṣàròyé, ọjọ́ ẹ̀san ń bọ̀. Bẹ́ẹ̀ ìjàpá kò mọ ohun tó ṣe láìda. Ó tún rẹ́rìn-ín. Ó ní, wọn ò mọ̀ bí mo ṣe gbọ́n tó. Ó bẹ̀rẹ̀ sí gbèrò nǹkan tuntun. Ọ̀sẹ̀ díẹ̀ lẹ́yìn náà, ìjàpá ní àsìkò ti tó. Ó lọ sí ọjà, ó rí ọ̀bọ níbẹ̀. Ó ṣe bí ẹni tí inú rẹ̀ dùn, ṣùgbọ́n gbogbo ọkàn rẹ̀ kún fún ẹ̀san ìyà tí ọ̀bọ fi jẹ. Ní ọ̀sán ọjọ́ kan, ìjàpá lọ sí ilé ọ̀bọ. Ó ní, ọ̀bọ, jọ̀wọ́ ṣe àmì sí àdúrà yìí. Ọ̀rọ̀ tí a kò mọwọ́, tí a kò mọ ẹsẹ̀, kí Ọlọ́run má jẹ́ kí ó di tiwa o. Ọ̀bọ kò dá lóhùn. Ó ń wò. Ìjàpá sì bọ́ síta. Ìjàpá lọ ra oyin ní ọjà. Ó sì fi dín àkàrà olóròóró. Ó fi àkàrà náà sínú àpò. Ó gba ilé ẹkùn lọ. Nígbà tí ẹkùn rí ìjàpá, ó ní, ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́, kí ni ó mú ọ wá ilé mi? Ìjàpá dáhùn pé, oúnjẹ aládùn ni mo mú wá fún ọ. Kò sí ẹnikẹ́ni tí ó mọ bí ó ṣe dùn tó. Ìjàpá sọ fún ẹkùn pé, orúkọ àkàrà yìí ni ìgbẹ́ ọ̀bọ. Bí o bá fẹ́ jẹ, gbá ọ̀bọ ní inú, yóò ya ìgbẹ́ dúdùn fún ọ. Ẹkùn gbàgbọ́. Ó lọ ilé ọ̀bọ. Ó rí ọ̀bọ. Ó sì gbá a nínú. Ọ̀bọ kígbe pé, ẹkùn jọ̀wọ́, kí ni mo ṣe fún ọ? Ẹkùn bẹ̀rẹ̀ sí gbá a gidi. Ó sì wí pé, sùdúdùn, sùdúdùn. Nígbà tó rí i pé ọ̀bọ kò sùdúdùn,
dípò náà ìgbẹ́ gbóná ni ọ̀bọ yà kalẹ̀, ó fi sílẹ̀, ó bá tilẹ̀ lọ. Ìjàpá wò wọ́n nítòsí, ìjàpá sì ń rẹ́rìn-ín. Lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀, ìjàpá rí ọ̀bọ lẹ́ẹ̀kan sí, ó tún ṣe àdúrà rẹ̀ pé ọ̀rọ̀ tí a kò mọwọ́ tí a kò mẹsẹ̀ kí Ọlọ́run má jẹ́ kó di tiwa o. Kíá ọ̀bọ dáhùn pé àmín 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 o. Báyìí ni ìtàn ìjàpá àti ọ̀bọ parí. Wọ́n kẹ́kọ̀ọ́ pé ẹ̀tàn kì í pẹ́ títí, òtítọ́ ló máa ń pẹ́. Ẹ ṣé tí ẹ bá wa dé òpin ìtàn. Tí ẹ̀yin bá ń gbádùn àwọn ìtàn aládùn wa wọ̀nyí, ẹ jọ̀wọ́ ẹ subscribe sórí YouTube channel wa, ẹ like, ẹ comment fún àwọn ìtàn aládùn mìíràn. Àbọ̀.